Jẹ́nẹ́sísì orí 15. Májẹ̀mú Ọlọ́run pẹ̀lú Ábúráhámù. Lẹ́yìn èyí, ọ̀rọ̀ Olúwa tọ̀ Ábúráhámù wá lójú ìran pé, Ábúráhámù, má ṣe bẹ̀rù, èmi ni ààbò rẹ, èmi sì ni èrè ńlá rẹ. Ṣùgbọ́n Ábúráhámù wí pé, Olúwa Olódùmarè, kí ni ìwọ yóò fi fún mi níwọ̀n ìgbà tí èmi kò bímọ? Eliésérì ará Damasku ni yóò sì jogún mi. Ábúráhámù sì tún tẹ̀síwájú pé, ìwọ kò fún mi ní ọmọ, nítorí náà ẹrú nínú ilé mi sì ni yóò jẹ́ àrólé mi. Ọ̀rọ̀ Olúwa sì tún tọ̀ wá pé, ọkùnrin yìí kọ́ ni yóò jẹ́ àrólé rẹ, bí kò ṣe ọmọ tí ìwọ bí fúnra rẹ ni yóò jẹ́ àrólé rẹ. Olúwa sì mú Ábúráhámù jáde sí ìta, ó sì wí fún un pé, gbé ojú sókè sí ọ̀run kí o sì ka àwọn ìràwọ̀, bí ó bá ṣe pé ìwọ lè kà wọ́n. Ó sì wí fún un pé, nítorí náà báyìí ni irú ọmọ rẹ yóò rí. Ábúráhámù gba Olúwa gbọ́, a sì kà á sí òdodo fún un. Ó sì tún wí fún un pé, èmi ni Olúwa tí ó mú ọ jáde láti Uri ti Kaldea láti fún ọ ní ilẹ̀ yìí láti jogún. Ṣùgbọ́n Ábúráhámù wí pé, Olúwa Olódùmarè, báwo ni mo ṣe lè mọ̀ pé ilẹ̀ náà yóò jẹ́ ohun ìní mi? Nítorí náà Olúwa wí fún un pé, mú abo màlúù, ewúrẹ́ àti àgbò ọlọ́dún mẹ́ta wá, àti àdàbà kan àti ọmọ ẹyẹlé kan. Ábúráhámù sì mú gbogbo nǹkan wọ̀nyí wá, ó sì là wọ́n sí méjì méjì, ó sì fi ẹ̀là ìkíní kọjú sí èkejì, ṣùgbọ́n kò la àwọn ẹyẹ ní tiwọn. Àwọn ẹyẹ igún sì ń wá sórí òkú ẹran náà, Ábúráhámù sì ń lé wọn. Bí òòrùn ti ń wọ̀, Ábúráhámù sùn lọ fọ́nfọ́n, òkùnkùn biribiri tí ó kún fún ẹ̀rù sì bò ó. Nígbà náà ni Olúwa wí fún Ábúráhámù pé, mọ̀ èyí dájú pé irú ọmọ rẹ yóò ṣe àtìpó ní ilẹ̀ àjèjì, wọn ó sì sọ wọ́n di ẹrú, wọn ó sì pọ́n wọn lójú fún 400 ọdún. Ṣùgbọ́n orílẹ̀-èdè náà tí wọn yóò máa sìn ni èmi yóò dá lẹ́jọ́, lẹ́yìn náà ni wọn ó sì jáde pẹ̀lú ọrọ̀ púpọ̀. Ṣùgbọ́n ìwọ yóò tọ̀ àwọn bàbá rẹ lọ ní àlàáfíà, bẹ́ẹ̀ ni ìwọ yóò sì di arúgbó kí a tó gbé ọ sin. Ní ìran kẹrin àwọn ìran rẹ yóò padà wá sí ibí, nítorí ẹ̀ṣẹ̀ àwọn ará Ámórì kò tí ì kún òṣùwọ̀n. Nígbà tí òòrùn wọ̀ tí ilẹ̀ sì ṣú, ìkòkò iná tí ń ṣèéfín àti ọwọ́ iná sì ń kọjá láàrin ẹ̀là ẹran náà. Ní ọjọ́ náà gan ni Olúwa dá májẹ̀mú pẹ̀lú Ábúráhámù, ó sì wí pé, àwọn ìran rẹ ni èmi yóò fi ilẹ̀ yìí fún, láti odò Íjíbítì dé odò ńlá Éfúrátè, ilẹ̀ àwọn ará Kẹ́nì àti ti ará Kẹ́nísítì àti ará Kadmoni àti ti ará Hítì àti ti ará Péréṣì àti ti ará Réfáímù àti ti ará Ámórì àti ti ará Kénáánì àti ti ará Gárgásì àti ti ará Jébúsì.